Babalọ́lá. Ó rán ọmọ rẹ̀ àyànfẹ́ láti kú fún ẹ̀ṣẹ̀ ayé, láti kú fún ẹ̀ṣẹ̀ ayé. Ẹni tó bá múre, àwa múre la ṣe yìn bàbá mímọ́. Oore t'Olúwa ṣe ló jẹ́ ká lè máa dúpẹ́. ẹni tó múre kó bá wa dúpẹ́. Ẹni tó bá múre ló yìn bàbá. Ó dúpẹ́ tèmi. Àwa múre la ṣe yìn bàbá mímọ́. Oore t'Olúwa ṣe ló jẹ́ ká lè máa dúpẹ́. Olúwabùkọ́lá mi Ọláníkẹ́ Àjọkẹ́, òní lọ́jọ́ ìbí rẹ̀ ó yá máa yọ̀ ṣẹ̀ṣẹ̀. Bàbá mímọ́ ló ṣọ́ ẹnu ìdánwò ayé, ikú orí ẹ̀pá láti ìgbà ìgbogbo. Àjọkẹ́ ronú rẹ̀ kò wẹ̀yìn wò kó gbàgbọ́ lọ́pẹ́ nìyẹn. Ọláníkẹ́ Àjọkẹ́. Ẹni tó bá múre ló yìn bàbá. Àwa múre la ṣe yìn bàbá mímọ́. Ìwọ múre. Oore t'Olúwa ṣe ló jẹ́ ká lè máa dúpẹ́. You are Yahweh, you are Yahweh. You are Yahweh, you are Yahweh. You are Yahweh, Alpha and Omega. You are Alpha and Omega. You are Yahweh, Alpha and Omega. Ẹ tóbi o o o o. Ẹ tóbi. Ẹ tóbi o o. Tóbi gan. Ẹ tóbi gidi gan o. Olúwa tóbi o láyé mi. Ó tóbi. Bàbá mi tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o. Ẹ tóbi, Olúwa, Olúwa tóbi. Ẹ tóbi o o o o. Ó tóbi. Ẹ tóbi o o. Àtàbàtúbú. Ẹ tóbi gidi gan o. Olúwa tóbi o láyé mi. Ó tóbi. Kò ní sú mi, kò ní rẹ̀ mi, ọbẹ̀ mi bá lùlù. Tìlù tó rí rọ mi lọ́rùn wò, ó yá kẹ́ mú jójó. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, ó bá wa bá lùlù. Ṣé gbọ́? Tìlù tó rí rọ wá lọ́rùn wò, ó yá kẹ́ mú jójó. Abẹ́rẹ́ orin láyé ń pè mí o, orúkọ rò mí. Máa kọrin fọlọ́jọ́ ìbí o, ó dẹ̀ máa gbé bọ́dí. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, ó bá wa bá lùlù. Tìlù tó rí rọ wá lọ́rùn wò, ó yá kẹ́ mú jójó. Àjọkẹ́ ń ṣọjọ́ ìbí Ògúnkọ́lá máa ń jó. Ìwọ ni màmá fẹ́ràn mi pẹ̀lú Akóredé. Ìyàwó Asam Jonathan Olúwaṣeun Pastor. Every February 16 lọ́jọ́ ìbí rẹ̀ Jọkẹ́. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, ó bá wa bá lùlù. Oníṣùwà lálá. Tìlù tó rí rọ wá lọ́rùn wò, ó yá kẹ́ mú jójó. Èrò yàwá bá mi ká lọ sílùú Iléṣà. Gbogbo Ajayi family ló ní kínkí ẹ. Ọláníkẹ́ ti ṣe níyanjú olójú àánú. Ó ṣe fónílé ṣe fàlejò àpẹ́láyé. Gbogbo ẹbí kí ẹ pẹ̀lú àwọn ọ̀rẹ́. Gbogbo ọmọ ìyá rẹ ló fohùn ránṣẹ́. Yínká pẹ̀lú Michael, Tóní pẹ̀lú Ṣeun Ajayi. Ẹ̀mí rẹ̀ á gùn wá tẹ̀lé yìí pẹ́pẹ́pẹ́. Olówó orí rẹ̀ Pastor Jonathan Olúwaṣeun Babalọ́lá ló ní kí n kí ẹ, wọ́n ní happy birthday. Ìgbà ọdún kan ni ó ní fún ẹ. Kọ́lá. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, ó bá wa bá lùlù. Ọláníkẹ́ Tìlù tó rí rọ wá lọ́rùn wò, ó yá kẹ́ mú jójó. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, ó bá wa bá lùlù. ọlọ́jọ́ ìbí. Tìlù tó rí rọ wá lọ́rùn wò, ó yá kẹ́ mú February jójó. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, ó bá wa bá lùlù. Ìwọ ló ní. Tìlù tó rí rọ wá lọ́rùn wò, ó yá kẹ́ mú Ìwọ ló mọ Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òkè. Dúdúlẹ̀ tó kú pálapúrò. Ọmọ bá ká kẹgbàá kan bá ká méjì ẹgbàá méjì bá ká mẹ́wàá ṣe lárugẹ owó wọlé o.